Ìwọ ọ̀rẹ́ mi, ìwọ náà mà tún rán mi sí lónìí. Ah, Yorùbá ní agbójúlógún ó fira ẹ̀ fóṣìta o. Àbọ̀ ọ̀ràn ó gbàgbé àròfọ Yorùbá gbà nìyí. Bàbá rẹ lè lówó lọ́wọ́, ìyá rẹ lè lẹ́sìn lẹ́ẹ̀kan, wọ́n ní bó o bá gbójúlé wọn ó tẹ́tán mo sọ fún ọ. Tí lè wá jẹ́ bí ó ń béèrè kan. Táwọn òbí rẹ bá gbójúlógún ti bàbá tiwọn nígbà nì, ǹjẹ́ àwọn ò ní tí wọ́n gbójúlé lónìí? Ẹ mọ́ tàkàkà nígbà tó yẹ kó o làkàkà. Kẹ́rìn bá a lè gbẹnu kàákàá nígbà tó bá dọ̀la. Àárọ̀ lọ́jọ́ wọ́n lẹ́mu náà fi ń mu lóde Ifẹ̀ lọ́hùn láyé ìgbà kan ni o. Ó wá sọ fàádì ṣíṣe dohun àmúyangàn. Ọtí mímu ó ti wá jàrábà rẹ. Gbogbo orúkọ tó wọn àwọn ọmọge ìlú ni wọ́n ti pè ọ́ tán. Láì níṣẹ́ lọ́wọ́. Àwọn òbí rẹ̀ sì gbìyànjú, wọ́n rán ọ nílé ẹ̀kọ́, wọ́n fún ọ lógó táwọn ní lágbára láti fún ọ. Àìmọ́jó ó kù sọ́wọ́ ọmọ alágẹmọ o, alágẹmọ ti bímọ tirẹ̀ lẹ̀ ná. Tó o bá ń bá lọ báyìí, ó léwu láńlẹ́yìn ni o. Ìyà tó kọ̀ tí ò tí ì jẹ ọ́ lákòókò yìí, ìyá ro nǹkan fi máa panu ni. Bí ìyà bá jẹ tí ń jẹ tán, Ọlọ́run Ọba mi Èdùmàrè ń gbọ́, ìyà ń bọ̀ wá jẹ ọ́. Ìpè kọ́ kalẹ̀ kó orúkọ mi tì ń dì í. Àyàfi tó o bá pe àrò àti ọ̀dọ̀fin inú rẹ papọ̀ tẹ́ ẹ jọ ṣèpàdé tó o bá yí padà ni o. Bí bẹ́ẹ̀ kọ́, ìyà ń bọ̀ wá jẹ ọ́ dandan. Bẹ́ẹ̀ ni.